sele. Kini o ti sele. Ni gugu ojo Saturday le ma ba npade lori kan na. E se lori radio, lori Instagram at baba akile. Asenyo last week. Mo dupe pe o. Lowo gugu eyin te nfo kan ba kini fo. Fun wo to je pe igba koko re ni lati bele npade o ka fara bale. Eran mi leti bi mo ba din jejo na erati aba de bi pe iyawo lowo ti ku won fe se weje we mu lowo ba ni enawo mu mo lagbala eranti pe ti mo lu ba sore njoke ni ana to gbaje loju lele iku ni kan won wa pada wa ku taje ati mo lu elede won jo lo npe se mo foro ko ironu igan lo pada wa ku lowo gbogbo nta wa ko pamu sagbala tan tori e de pa ku te faje loju nle aje loju nle lo wa pada wa ko gbogbo ere pata ki loro yi fe mu jade wo ti o je pe ki sore ati sore fo mo la keji mo ni o la o ba ronu bi ada o gbe ni lati mo sore ko ba sore fe ni kukuru mo reti fe ni kukuru lo san o o le je ni gbigbo lo san pada wo atori atika kan o ki gbe eto nilo ni gbowo dakun igbolowo oja aye wa kokon te anda ele dara ko mo wa ni at baba akile Instagram e se mo dupe to ba tun dojo mejo amo mu kan mi wa o dabo.